ẹ gbọ́ wọ́n ní more blessing mo ti ẹ̀ wo fọ́nrán yẹn ó rí bákan lára mi mo rí ìyá òun bí ṣe ń ṣe tí nǹkan tí ń ṣe bígbà tí ajá bá bú yàn jẹ wọ́n ní ìyá yẹn ṣe mẹ́ta lọ́kan ó ń ṣe kùránì ó ń lo báíbù ó tún ń ṣe ìṣẹ̀ṣe ẹ dákun tó ṣe é ṣe bẹ́ẹ̀ ǹjẹ́ ló lè rọrùn ká wá mú ru ẹkùn ká fi lájá lọ́wọ́ àbí sí bọ́tà jọ ń jẹ ọ̀bọ bí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá jẹ́ abira léèrè kí ni àwọn èèyàn fẹ́ gbàǹdì wàhálà gan ṣé àtijọ́ àti wọn náà lọ sọ àwọn èèyàn dìdàkudà báyìí àbí kẹ́ni ká ti pè é láì táwọn èèyàn máa sá sí inú mi wá dùn pẹ̀lú gbèsè tí bàbá wa Bàálù Ìlọrin gbé pẹ̀lú àwọn ikọ̀ wọn tí wọ́n rán lọ sọ́dọ̀ ìyá yìí láti lọ bà níwọ̀ kéṣeké bóyá mẹ́ta lọ́kan tí ń ṣe ń lo dùn àwọn èèyàn o kéṣe pò nǹkan ló dùn ọba Ìlọrin bó bá tiẹ̀ dùn wọn ó dùn wọn lórí ẹ̀sìn Islam ó mú Islam mọ́ ṣùgbọ́n kí wàá ṣe pò nǹkan ló dùn wọn ju bí kò ṣe pé ẹ wá béèrè pé bó ní ṣe mẹ́ta lọ́kan yìí ó ń ṣe nínú mọ́sálásí ẹ̀yin náà wò tí ìbá pín yẹn bá ń fẹ́ràn tí yẹn ń wá wàhálà nínú Ìlọrin mọ́sálásí lọ wá kọ́ inú mọ́sálásí lọ sí wá ń ṣe mẹ́ta lọ́kan mo gbádùn gbèsè táwọn bàbá yìí gbé wọ́n ní kò sí tó kàn pẹ̀lú mẹ́ta lọ́kan tí ń ṣe ṣùgbọ́n nínú mọ́sálásí títí ń ṣe ní ọ̀tẹ́ yẹn lọ́rùn kókó ráńgọ̀ rẹ̀ kó ń bẹ́ẹ̀ àbí kó wó mọ́sálásí kó fi kọ́ ilé bẹ́ẹ̀ ọ̀lù àbí ṣọ́ọ̀bù kan àbí yẹn kan kó rọra kọ́ mọ́ sí mẹ́ta lọ́kan rẹ̀ bẹ́ẹ̀ ẹni ẹkùn ní tásì ìbóhùn àtọ́lọ́run ọba tó dá lẹ́lẹ́jọ́ ṣùgbọ́n pé ní mọ́sálásí pé mọ́sálásí ní ọmọ lòun ojú ọmọ Yorùbá gangan ò fọwọ́ sí èmi gan ò faramọ́ mẹ́ta lọ́kan rẹ̀ kọ́ mọ́ ṣe we are in free world òfin sì fàyè gbà láti ṣe tó bá wù wá ṣùgbọ́n tó jẹ́ pé mọ́sálásí yẹn nìkan ni ọ̀dà o ẹ ń bá mọ ìyàmọ́ blessing ẹ bá wọn sọ̀rọ̀ o kí wọ́n owó mọ́sálásí wọn fi kọ́ ọ́ọ̀lù lásán tí ò lo kọ́ mọ́sálásí nú wọn mọ̀ fi mẹ́ta lọ́kan wọn ẹni ọkùnrin bá wọn jà o ṣùgbọ́n kí wọ́n fi mọ́sálásí ṣe mẹ́ta lọ́kan àwa mùsùlùmí ò ní faramọ́ o kódà o àbíjó lẹ́rí wọn mọ ké Kùránì nínú ṣọ́ọ̀ṣì àbíjó ní ń ké báíbù nínú mọ́sálásí àbíjó ní ń ké ríwo ìyá nínú mọ́sálásí àbíjó ní ń ké Kùránì ní ilé ìjùbà kò lè ṣeé ṣe ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń kálukú ń tọ̀ ọ̀nà wa ò sí papọ̀ ṣùgbọ́n kífẹ́ ó lè bá ìjọba ló jẹ́ ara mọ́ sọ lé wẹ́rẹ́wẹ́rẹ́ ojú ọmọ Yorùbá èyí tí mo ní fún wa lónìí ẹ̀ ń bá mọ ìyá mọ́ blessing wọ́n mọ̀ sí mẹ́ta lọ́kan nu mọ́sálásí tí a mọ́ o wọ́n mọ̀ sí mẹ́ta lọ́kan nu mọ́sálásí.